I need a new me, Tico Kokele. Harami, Tico Kosho. SME, Tico Kota. Harami Tiko Kosho. SME Tiko Kota. Emi Yoyo. Shemu kwa la mori nye dada. Enye kato kongu suki kajo so. Wife. Enomi Tiko Kokele. Harami Tiko Kosho. Oshima Garut. SME Tiko Kota. Oh, Emi Yoyo. Gospel Musicians Association of Nigeria, Surulere. So,
ọba tó tẹ́lẹ̀ bí ẹni tó tẹ́ni ọba tó ta sọ́wọ́n bí ẹni ta sọ olórúkọ rẹ bẹ́tẹ́. Ayérayé ìbàrẹ́ o, àdìmúlá àdìmúṣe rere, ọba ńlá, elédè ọmọ rẹ̀, ọba tó lè já fèsì ẹ̀mí ẹlòmíì lójijì ìwé dágbére fáyé, ọba tó jẹ́ ká láǹfààní àti wà mílíọ̀nù ìbàrẹ́ ọlọ́run ọba. Fún wa kí ọ ayérayé nínú àwọn ọ̀run, arúgbó ọjọ́ pípẹ́ ìbàrẹ́ o. Ẹ̀mí iná gbogbo àwọn wòlíì ti ń sọra rẹ̀ jáde ní gbogbo àsìkò tí ẹ̀dá òyìnbó apàṣẹ gbogbo ayé àti tọ̀run káàbíọ̀ sí o. Mo ní gbogbo ọjà tó wà nígbà ìrìnàlẹ̀ ìrọ̀lẹ́ ló ní máa dé tó ní gbogbo wá ti ìhà ìkìríjà bí wọ́n náà bí o. Was present in today's program, gbàdá gbà pé èmi ò ní sunkún òjijì. Wọ́n ní òní sunkún òjijì. Ohun tó a fẹ́ ṣe nígbà ilé nìyí entertainment la wá fún. Mo dẹ̀ gbà ní àdúrà ìgbé Elédùmarè máa gba ọpọ́ ẹ wa. Ọpẹ́ la wá lu àbí bẹ́ẹ̀ kọ́. Elédùmarè máa gba ọpọ́ ẹ̀mí àti ìwọ. Láláì fi àsìkò ṣòfò rárá. Ẹ jọ̀wọ́ àwọn èèyàn wa tó wà lórí ilé ẹjọ́ nítorí Ọlọ́run tọ́pẹ́. Ẹjọ́ ẹ má jẹ́ kí gbogbo ẹ̀dá bí kò mọ ṣe ya ti bẹ̀rẹ̀ náà nìyẹn. A ti bẹ̀rẹ̀ nìyẹn, a ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọlọ́run ayérayé, a ti bẹ̀rẹ̀ o. Atẹ́gùn wọ ìlà oòrùn yìí, ìwọ̀ oòrùn gúúsù àtàárí ìwà, mo fẹ́ kí gbogbo yín para pọ̀ sójú kan o, èmi ọmọ yín dé o. Ìwọ náà ni ní gọ́sìpẹ̀lì ẹlòdì jí ẹ mọ̀. Ẹni tí Elédùmarè ọba mi dálọ́lá, ẹni tí gbogbo àwọn ayé fẹ́ máa bùkún ṣùgbọ́n tí Ọlọ́run ọba mi fi gbogbo ìṣẹ́jú àti àsìkò pọ̀n lé mo gbé ọgá o, èmi kọ́ o. Ó jẹ́ kóde yípa fún mi pé ní àtẹ̀tí kó ṣe ní ọ̀rọ̀ sí wa, ọ̀rọ̀ ti wà pẹ̀lú òun Ọlọ́run Ọlọ́run òun gan náà sì ni ọ̀rọ̀ náà. Ìwọ́ ni wọ́n pè má jẹ́ kí n gbóbi ọwọ́, má jẹ́ fẹ́ràn gbóbi ọwọ́, má jẹ́ ká yé orí mi mú mo bẹ̀rẹ̀ tòní. Jẹ́ kóde kò ní pẹ́pọ́ ọdún ju bó ṣe máa ń dùn lọ látẹ̀yìnwá Ọlọ́run ọba ni. Ibà Ọlọ́run ẹ̀mí àwọn òbí òṣèwárẹ̀ Ọlọ́run gbogbo Celestial Church àwọn tó ń kọ mímọ́ mímọ́. Ọlọ́run gbogbo kérúbù pátápátá, Ọlọ́run gbogbo Pentecostal Church, ráúráú, ìbàrẹ̀ ni mo ṣe. Lára ìlú méjì kankan mo kí gbogbo tọkùnrin tóbìnrin tó yín inú tó wà ń bíbá ẹ̀ lónìí wípé a ó rí nǹkan ní gbèsè náà ayé kan tá a wá ìsọpá mi. Ìwọ kìí dẹ́wọ́ tó bá ti nígbàgbọ́ náà ló máa rí pé Elédùmarè ọba ń jọba. Olúwa ń jọba káyé kó yọ, òun jọba káyé kó yọ. Olúwa jọba káyé kó yọ, òun jọba káyé. Elédùmarè ọba mi ń jọba síbẹ̀ o. Ó yá gbogbo ẹ̀mí ra wa ní à. Ìwọ tó di atẹ́gùn mú, ó yá àsìkò ti tó. Ìwọ tó di òṣùpá àti ìràwọ̀ mú, àsìkò ti tó. Gbogbo ẹ̀yin tẹ́ di òjò mú náà, àsìkò ti tó. Ìwọ tó di òrùn mú, àsìkò ti tó. Bẹ́ẹ̀ ṣe ni máa gbìyìn tí n bá fẹ́ bẹ̀rẹ̀ ìpàdé ní Ọlọ́run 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 alágbára. How excellent is your name, O Lord. How excellent is your name, O Lord. How excellent is your name, O Lord. How excellent is your name, how excellent is your name. How excellent is your name, O Lord, O Lord. How excellent is your name, how excellent is your name, how excellent is your name. How excellent is your name, how excellent is your name, O Lord. Oluwa, Oluwa wa, orúkọ rẹ ti ní tọ́. Nígbà ọgbọ́n ayé, orúkọ rẹ ti ní tọ́. Oluwa, Oluwa wa, orúkọ rẹ ti ní tọ́. Nígbà ọgbọ́n ayé. Ọlọ́run ti ní ìtàn, tálábà fi ọwé
Kalole ba ona ba Kala ba kuwe Kalole ba ona ba Olorun jojo lorun lo tala ba kuwe Olorun jojo lorun lo tala ba kuwe Eja pa jowo fun Jesu jere pa wo Obanla ati bere niyan delight iwaju iwaju lo ma sun si lola eledo mari oba mi amen awon ti eledo mari oba mi pe lo ti yan awon to ti yan lo si ti se logo iwo to wa mi mo ni ko kire ko ri re ele ko ri re nitori pe mo wa bi o won ri mi na pe mi ti mi o ba si nbe won a pe lo mi o One of the na se kini na npe wa eja wo kwaya tan ba fun wa suspension that I was 1986 the meeting wa kwaya gbe yi e wo ye ye sa se ko yi 1986 the me wa ni kwaya akorin omode oluwa I want ni o ye ti ma ran se lorun agaga ta ba be sa jodo mi o de sumoju ma ni wa gba le ni ma wa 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 jo ma ma fokun mu ba ma ma fa ba ile bi agbari kawo eyan le ri ṣugbọn mi o mọ pe ere kan wa fun o leni ọlọrun ọba mi sọ mi di nkan ti mi o lero pe mo le da n to jade ninu aye yi baba wa ọrọ aye ko yẹn ma lo labẹlẹ bẹ ṣe nkan mo laajẹ bẹ ṣe nkan lẹkan ẹ ma kọ ọlọrun ba le ṣe yin lori si ẹ ma kọ kí jìjà yẹn ma lọ kí ma gbádùn ẹ Ẹ máa kọ́. Ọba tí ò gba òun lẹ́nu yín. Àìmọyan tó máa ṣe jù yín lọ ìlànà tó yín jáde. Ẹ má ṣàlébúyà ẹbẹ̀rẹ̀. Ìlàlébúyà. Ìsọjí ìta gbangba lè ṣe ni ẹbẹ̀rẹ̀. Ó sànà lókùtẹ̀ máa kí ń sànà. Sani mo tún gbé ga bí kò ṣe bàbá lókè. Ẹja wo bàbá rà, bó ṣe tóbi tó, bó ṣe jẹ́.
yan lato good composition nigba ti olorun oba mi ni o le ba gbe ko le so we asiko ti olorun oba mi fe gba ta wa le mi ati won Gbẹ̀ngà Adéboyè kò ṣe lágbára tó bó ṣe lè sọ̀rọ̀ tó àmọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ táwà tún ṣe bá wọn nìyẹn. Ṣùgbọ́n gbà tí Lédùn máa rí ọba àmì dé ó lè bá ń gbé ẹ̀mí ẹ̀. Bá ń gbé Gẹ́ra òtún tó ń jẹ́ ṣàná nìkan. Ọlọ́run ọba mi máa fi ń ṣọlá. Gbogbo ẹ̀mí tó bá jábọ́, Elédùn máa rí ọba mi máa fi ń ṣògo. Bí pásítọ̀ kú, ìyẹn ò ní kí sábìsì má lọ lọ́jọ́ Sunday o. Àwa yí ọ̀ náà. Àgàgà kò jẹ́ sẹ́ẹ̀ nìyí. Ẹni bí máa wá sí sábìsì jọ mi. Wọ́n máa gbé lọ sátán ni ó tán nìyẹn. Good. Ìwọ́ tó bá lọ sí cemetery. Wàá rí wọ́n ṣe ṣe àwọn òkú. Wàá gé orí ẹlòmíì wọ́n á tún dáná. Wọ́n á ju wọ́n jẹ̀dá. Wọ́n á tún gbé mi síbẹ̀. Ọlọ́run ọba tí ò ṣe jẹ bẹ́ẹ̀. Máa yìn lóko. Máa yìn lóko. Fọ́lùkẹ́ ọmọ lára sọ wà nígbà ẹ̀jẹ̀ kan lọ. Ẹ ká hallelujah sọ lọ ọkàn wá ní báyìí. Hallelujah. Ẹjọ́ tí mo lè ti jù níbí. Ọlọ́run ni ẹ dìde. Praise God. Ẹ yí ra wájú ẹ̀. Aṣọ tí ẹ wọ̀ yẹn kò jẹ́ nǹkan tó wájú ẹ̀. Ẹ máa tún yín pè kí ẹ ṣe dáadáa sí. Ṣé o bẹ́ẹ̀ ni? Ní ìgbà èmi òwò ní ọmọ yẹn. Ó ní ìgbà ọ̀hún. Exalt the name of the Lord. He is the Lord. He is the Lord. Ojú ọ̀pá ni wàá ti lọ́lẹ́ Elédùn máa rí ọba ni ẹ̀yìn tẹ́ ń gbọ́ wa ń dé káàkiri àti ẹ̀yìn tẹ́ ń wò mí lọ́ọ̀kan mo ní mo tún kí yín lẹ́ẹ̀kan sí o èmi náà ní jí ẹ máa. Kí lè tó tè ní gangan? Ṣeun ní láìtì náà ló pè wá òkú ní káwá bọ̀ pọ̀ pẹ́ Elédùn máa rí ọba mi. Arúgbó ọjọ́ kìnìún ẹ̀yà Júdà Ọlọ́run ayérayé nítorí bó ṣeun nítorí jí àánú rẹ̀ dúró láéláé ènìyàn ló ti parí ṣùgbọ́n bàbá ti ṣe òru nítorí náà mo yọ ẹ ṣe bàbá. Elédùn ọba mi ìwọ nìkan náà ni màmá sọ ẹ kó ṣe fún o torí pé bí ẹ̀dá bá ṣoore fún ẹ̀dá tá a bá dẹ̀ tún máa di ọjọ́ míì tá a bá tún sọ pé a fẹ́ débẹ̀ á ní ẹ sọ pé mi ò sí ń lé nítorí pé orí ẹ̀dá náà orí ẹ̀dẹ ni. Àǹfààní kan tó dẹ̀ wà fún ẹ̀dá àti ẹ̀dá ara wa náà ní ká ṣe ra wa lóore láláì ṣe pa ṣìrìgúnlé lórí ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ̀ lásìkò tá a wà yìí o. Ohun tí mo kà nínú ìwé mímọ́ tó jẹ́ kó di mímọ́ fún mi ni wípé kàkàkà dìde fún ìrànlọ́wọ́ ara wa nísìnyí a ti sọ̀rọ̀ ayé yìí di kókó jábílé o kò kàn mí bẹ́ẹ̀ ni kò kàn wọ lọ̀pọ̀lọpọ̀ ayé yìí wáyé gbogbo ẹ̀ sí o. Ìwé mímọ́ dẹ̀ jẹ́ kó di mímọ̀ fún mi pé kàkà kí a dìde fún ní ọ̀rẹ́ ká dìde fún ìrànlọ́wọ́ ara wa ká fẹ́ ọmọlàkejì wa gẹ́gẹ́ bí ara wa ìjà afọ́fẹ́rẹ́ náà ọmọlàkejì wa gẹ́gẹ́ bí ara wa rí. Àwa tá a jọ ń sọ pé Jésù Kristì Jèhóvá gangan a ti lọ sórí òkè nítorí ara wa láti gbẹ̀mí ara wa ń sìn. Àtìrẹ tó ń gbàwẹ̀ ọlọ́jọ́ funfun láti sọ pé kí lágbájá máa wà láàyè mọ́. Àtìrẹ tó pọ̀ lọ́rùn ọba ìkan náà fún nǹkan bíi náà yálò fẹ́ gbọ́kọ lọ́wọ́ mi ni àwọn ohun fẹ́ gbà ìyàwó lọ́wọ́ mi àti rí gbogbo rẹ̀ nínú ayé kan náà ni. Ṣùgbọ́n nítorí pé ọlọ́rùn ọba mi pa ẹ̀mí èmi àti ìwọ ọmọ kò jẹ́ ká kú lójijì kò jẹ́ kí àdúrà àwọn èèyàn mímọ́ àti èèyàn mímọ́ kó ṣe lórí èmi àti ìwọ ẹjẹ́ bá wa òyìn lóko jésù. Ẹ ṣàṣàmì mi.
I just said, hallelujah.